àìrédé ọmọ yẹkuyẹku èdè ọmọ yẹlúyẹlú ọ̀gẹ̀dẹ̀dé ọmọ yẹdòyẹdò. Ẹ káàárọ̀ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti mọ̀ gbọ́ ìkànnì alálùbáríkà tí bàbá mi gbé kalẹ̀ ká sí Melody House No. 2 MB Mápàdéhùn Street Bódè wá sinmi Báṣọ̀run nílẹ̀ Ìbàdàn. Ìgbà àkọ́kọ́ rèé tí a mọ̀ ríra wa lọ́dún yìí àbí tá a mọ̀ gbọ́ra wa lọ́dún yìí bí n bá ní à ń ríra wa ìṣèwé bẹ́ẹ̀ ni ẹ wò bí wọ́n ṣe ń gbọ́ wa òun náà ni wọ́n ń wò wá kedere bí ẹ bá lọ sí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tó wà lórí ẹ̀rọ ayélujára bíi ti Facebook àti YouTube Melody 100.7 FM wọ́n wò wá kedere ńbẹ̀ bẹ́ẹ̀ sì ni wọ́n ń gbọ́ wá ńbẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìgbà àkọ́kọ́ rèé nínú ọdún yìí tí àwa àtìyín tí a mọ̀ gbọ́ra wa tá a sì mọ̀ wòra wa fún ìgbà àkọ́kọ́ ẹ jẹ́ mọ̀ kẹ́yìn pé happy new year a kó àmójúbọ̀ ọdún tuntun ò ká ní pé àti ìkíra wa tẹ́lẹ̀ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọdún 2026 oṣooju wa ìwòyà ìjẹta ìwòyí last week à ń ka àní countdown ó kù ọjọ́ mélòó ó kù ọjọ́ mẹ́ta ó kù ọjọ́ ọ̀sẹ̀ kan adúpẹ́ ọdún 2025 ó ti lọ ntì ẹ káàbọ̀ sínú ọdún 2026 lórúkọ àwọn aláṣẹ ìkànnì Melody 100.7 FM àti lórúkọ àwọn tí àjọ wà nílé agbára yìí tí àjọ ṣètò tòní tí ó fi dùn tí gbogbo òfin kan sí òun náà ni èmi Eyitayo Olusola ń kí yín tayọ̀tayọ̀ ìpè àkó àmójúbọ̀ ọdún tuntun bí a sì ṣe máa bẹ̀rẹ̀ ètò ọ̀rọ̀ nílé ètò ọ̀rọ̀ ló àkọ́kọ́ rè lọ́dún 2026 àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀jẹ̀ àṣìdè ètò ọ̀rọ̀ ìlú fọ́dún yìí lórúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ bísímìlà. Káàbọ̀ padà sórí ètò yìí ètò wa ọ̀rọ̀ ìlú nìkànnì Melody 100.7 FM mo kí yín o wípé ẹ ṣeun ni o ẹ kú gbogbo gbà wá o mo sì tún wá rọ̀ yìí pé bí ẹ ṣe gbárùkù tì wá lọ́dún 2025 bá a tún ṣe bẹ̀rẹ̀ ọdún 2026 yìí ẹ mọ́ padà lẹ́yìn wa Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo wa lágbára Ọlọ́run ọdún yìí yóò dùn gbogbo kan sí gbogbo nǹkan tí abọ́lọ̀ ń sọ ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026 èmi nígbàgbọ́ pé ó ti wọlé àṣẹ lọ yín kọ́ sẹ́yìn náà nígbàgbọ́ ẹ̀wò kó tó dípa parí first quarter gbogbo nǹkan tí abọ́lọ̀ ń sọ Ọlọ́run yóò ti ṣàmì sí lágbára Ọlọ́run tó bó ṣe wá rí báyìí onítún ní ọjọ́ kejì o nínú oṣù kìíní àyànrán ọdún tuntun tẹ́ rọba ọdún tá a já pàtì kúrò nínú láìlọ́ọ̀ 2026 gbogbo ohun tá a bá fẹ́ ṣe ẹ̀já tètè máa ṣe o bàbá ń fò ní sinmi ó bá ti dọ̀jọ́ ajé Monday tó ẹ̀já tètè gbé ìgbésẹ̀ ká ṣe ní pápá pátá ń ṣe ní pápá ká mọ̀ bá a farapa ká ṣe ní pápá bí àwo ti bàbá àṣọ̀nà gbogbo àwọn ìbéèrè tá a bá fẹ́ béèrè gbogbo tá a bá ti fẹ́ lọ make enquiry nípa iṣẹ́ wa nípa àwọn nǹkan míì tá a tún fẹ́ kọ́ tá a tún fẹ́ mọ̀ ẹ̀kọ́dún 2026 kó lè dùn bí tí gbọ́ngbọ́n òfin kan sí ẹ̀já tètè gbé ìgbésẹ̀ ká tètè máa ṣe torí pé ní ká dijú kàlá àtúnwọ̀ 31st of January lágbára Ọlọ́run èmi àti yín ni ọ̀rọ̀ ìlú lẹ́tọ̀ níkànnì Melody 100.7 FM ṣe bẹ́ẹ̀ mọ̀ ìpè ọ̀rọ̀ ìlú ọ̀rọ̀ gbogbo wa ni wọ́n ní ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan bá lé tó bá yá yóò kan jẹ́jẹ́ mi mo jókòó mi bẹ́ẹ̀ nìkan bá ní ẹ̀wò jẹ́jẹ́ mi mo jókòó mi o kò sí nǹkan tó kàn mí àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tó bá balẹ̀ tán yóò kan jẹ́jẹ́ mi mo jókòó mi bí irú èyí tá a fẹ́ gbé yẹ̀wò lóòrọ̀ tòní láti ọdún tó kọjá òun náà ni a ti gbọ́ pé bó tó bá ti di ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2026 ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin owó orí tuntun yóò gbìnàyà yóò gbéra sọ tí yóò sì di lílò àmọ́ lásìkò ìgbà tí kìíní ọ̀hún kó tó di pé abọ́sọ́dún tuntun
tí ó kúrò nílé aṣòfin àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà lẹ́yìn tí wọ́n jíròrò lé lórí tán tí wọ́n jíròrò lórí fún ìgbà kínní tá a mọ̀ sí first reading kì í ṣe pọ́n kà nìkan wọ́n jíròrò lé lórí fún ìgbà kejì second reading wọ́n jíròrò lé lórí fún ìgbà kẹta third reading tí wọ́n sì ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe ń bẹ̀ wọ́n bá tún dá padà sọ́dọ̀ àìpẹ́ àwa ti ṣe ohun tó yẹ ká ṣe ààrẹ sì ti buwọ́lù pé tó bá ti di 1st of January o ẹ fi ìta kó di lílò ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn nǹkan tá a fi sínú ẹ bẹ̀rẹ̀ sí ní máa implement ẹ bí àṣà àwọn olóyìnbó àmọ́ kó tó di pa wọnú ọdún yìí lóṣù tó kọjá ẹ̀ náà ni ọmọlé aṣojúṣòfin kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló bá ní ẹgbọ́ èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ bá a ṣe ṣojú kọ́rè ó tá a fi jobi lọ́jà Ẹdẹ ìgbà tá a ṣe àgbéyẹ̀wò àbá òfin àbá nígbà tó wà nílé aṣòfin ìgbà tá a ṣe àgbéyẹ̀wò àbá òfin owó orí tí ààrẹ fi ṣọwọ́ sí wa ó láwọn nǹkan tá a sọ ó láwọn nǹkan tá a ṣe ó sì láwọn nǹkan tí a fẹnu kò lé lórí àmọ́ ọ̀rọ̀ ti di bá mi wọ́n ní wọ́n ti pa ọ̀rọ̀ ànádà kílẹ̀ tó mọ́ ó ní ọ̀tọ̀ ní nǹkan táwọn sọ sínú ẹ̀ ọ̀tọ̀ ní nǹkan táwọn ṣe sínú ẹ̀ ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n fi sí gbòòrò táwọn ọmọ Nàìjíríà sì ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ẹ̀ ilé aṣòfin àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà àwọn náà gbé ìgbésẹ̀ pé tọ́rọ̀ bá rí báyìí kí là á ṣe wọ́n sì níbi ọ̀rọ̀ bá kọ òkè tó tún kọ ilẹ̀ ó tún níbi kan á gbé sí ó dà ẹjẹ́ àyàn ìgbìmọ̀ amúṣẹ́yá ad hoc committee kí wọ́n yẹ̀ wò ṣé tòótọ́ ni wọ́n bùkún àbọ̀n yọkùn bẹ́ẹ̀ ṣé wọ́n fi kún ni àbọ̀n yọkùn bẹ́ẹ̀ kí ló ṣẹlẹ̀ ìgbìmọ̀ amúṣẹ́yá wọn ti ń ṣiṣẹ́ lé lórí kódà ó ti wọ public review báyìí láti jẹ́ káwọn aráàlú kí àwọn náà sọ̀rọ̀ lé lórí à ń sọ̀rọ̀ nípa òfin owó orí tuntun orílẹ̀-èdè wa Nàìjíríà àmọ́ ààrẹ ti sọ wípé kò sí ká lọ kábọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún pé láì fi ti nǹkan tó ń lọ ilé aṣòfin ṣe pé tó bá ti di ọjọ́ kìíní tí í ṣe àná oṣù kìíní ọdún 2026 kí òfin owó orí tuntun kó bẹ̀rẹ̀ sí ní di lílò. àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ń béèrè oríṣiríṣi ìbéèrè lórí ọ̀rọ̀ ọ̀hún ẹ̀gbọ́n náà ta ló kàn ta ní ò kàn bàbá rìn sọ́tún rìn sósì ẹ̀yin ló níròyìn bó ló ṣe ń lọ ta ló kàn ta ní ò kàn ṣó kàn àwa náà tá à ń tajà ṣó kan àwa tá a jẹ́ oníṣẹ́ oṣù àbó oníṣẹ́ ìjọba nìkan ló kàn ta lọ̀rọ̀ yìí kàn ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ ló ti wà lórí ọ̀rọ̀ yìí ṣé ẹ mọ̀ pé wọ́n ní pé tí kọ́lékọ́lé bá kọ́lé tán yóò tún kù kẹnukẹnu àwọn èèyàn ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ àmọ́ kí lóòótọ́ tó wà ń bẹ̀ èwo lójú òótọ́ ọ̀rọ̀ wọ́n ní bàbá arọ́ tàbí ṣùgbọ́n òun náà làrẹ̀ mọ́ rẹ̀ wọ́n ní ọ̀rọ̀ tó bá wá ṣojú ẹni kòró là ń pè ní òkodoro ọ̀rọ̀ èwo lòkodoro ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí àwọn kan ní gbogbo owó tó bá ti wà káǹtì èèyàn wọ́n mọ ìyọ̀wó orí ń bẹ̀ ni pé àti ìmọ̀ nǹkan kan nǹkan tá a fẹ́ wọ̀ ní 2026 ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àmọ́ ohun tó dájú tàdá òun náà ni wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ àtàwọn nǹkan tá a rí pé yóò kíní ọ̀hún yóò fẹ́ pé àwọn tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún tí wọn ò rọ́wọ́ rí àpẹẹrẹ ni pé ẹni tí owó rẹ̀ ò bá tó 800,000 lóṣù kò sí nǹkan tó kàn pẹ̀lú owó orí tó túmọ̀ sí pé bówó rẹ̀ bá ṣe pọ̀ tówó tó ń gbà bá ṣe pọ̀ náà ni owó orí ọ̀hún yóò ṣe rí àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ lé lórí àwọn tó mọ̀ nípa tí wọ́n mọ̀ nípa ohun tá à ń pè lówó orí tax
wọ́n ti ń dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti fakò mú òkun yọ pé báyìí ló ṣe rí o, kì í ṣe báyìí, torí pé àhesọ ọ̀rọ̀ ó pọ̀ lórí ẹ̀. àwọn wo ló kàn, àwọn wo ni ò kàn? ìdí rèé tá a fi ṣa àwọn ìbéèrè kan jọ tó sì jẹ́ pé yóò là wá lóye láti mọ bí kinní ọ̀hún gan ṣe rí. bí ìdánilẹ́kọ̀ọ́ náà ni ètò ọ̀rọ̀ ló ti òwúrọ̀ tòní láti lè ṣera wa létí láti mọ kinní ó ṣẹlẹ̀, torí pé òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé bá a fẹ́ bá a kọ̀ kò sí à ń bojú wẹ̀yìn pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Tinubu sọ gbọ́ àsì láti mọ̀ wípé bí ààrẹ ò bá ṣe nǹkan yóò ṣe o. ìgbà tí wọ́n yọ subsidy jù ní ìtàn ní subsidy is gone, ìgbà tán búra fún wọn kó tó di pọ́n lọ Aso Rock gan mọ̀ bó ṣe rí. so òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú òfin owó orí ó ti gbéra sọ o. bẹ́ẹ̀ ni ààrẹ ti ní no going back, mọ́ bá wa bá wa lẹ́jà fún ó yá mọ̀ bó ṣe rí, ó yá mọ̀ kí gan ni ó ṣẹlẹ̀. àwọn kan ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ yìí láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀ bí nǹkan ṣe ń lọ lórí ẹ̀. màkàn fi tó wa létí á gbọ́ àwọn ìbéèrè àtàwọn ìbéèrè díẹ̀díẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún kó tó di pé a tún tẹ̀síwájú lórí ètò ọ̀rọ̀ ló lẹ̀ ń gbọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì Melody 100.7 FM tí ó bá fẹ́ dé lóòrọ̀ tòní. ẹ má tẹ̀ ẹ má yìí, ẹ má gbé kún bẹ́ẹ̀, ẹ ṣeun tí ẹ ń gbọ́. Format so that we can just deal with different aspects. Question 1 says, when will the new Nigerian Tax Act take effect? So when is it starting? It's starting on the 1st of January 2026. So the new Nigerian Tax Act goes into effect from what? 1st of January 2026. Number 2, which specific individuals does the tax law apply to? Are there people that this law applies to? Are there people that it does not apply to? Well, the answer is simple. It applies to all individuals that earn income in Nigeria. So whether you are workers, content creators, remote workers, influencers, traders. A controversial aspect was brought out when they said even Ron's girl will pay tax. No, and they said that is it 6 billion or 600 billion? One ridiculous money that they said that they calculated how much was made in Lagos alone. I think it's 60 something billion or 600 something billion. Very ridiculous, you know. It's amazing. Somebody's patronizing them. So no matter what you do, as long as you earn money in Nigeria, you're going to pay the tax. And then Nigerians earning income abroad, if they are tax residents in Nigeria. So what this means is this: if you are residents in Nigeria and you make money abroad, so you have properties abroad, you have investments abroad. When your properties or investments abroad, when they bring in money, you will pay the tax of that money in Nigeria. Because see, you are not paying tax in those countries, but because you are residents in Nigeria, you will now pay that tax. So that means as you are entering January, don't try to be secretive, because they are linking NIN, BVN, everything is going to be linked together, and then they are connecting with the international platform, with every commercial nerve center all over the world. And there is now information sharing. So it's better for you to by yourself
Go and say, I have a property in Kenya, I have a property in Swaziland, I have one property in London, this is how much I made. So if you don't have an accountant, this is the time for you to get an accountant, a tax consultant. Don't try to be stingy and say, I'm not paying professional. Pay, so that you will not pay. Number 3, will transfers and deposits into my bank account be taxed? You know that there is COT and bank charges and all those stuff, POS charges. So they are now saying, will transfers and deposits into my bank account be taxed? No. Moving money around via POS, transfers, deposit, or withdrawal is not a taxable event. What is taxed is income earned. So that somebody pay into your account now, say, okay, I paid money, help me send this money to this person. It doesn't mean they are going to come and tax you because the money entered your account. Do you understand? It is not an earning, it's a transaction. So what it means is that you have to now be careful about people say, give me your account, help me transfer this money, and send this money to this person. Because at the end of the day, by the time they look at, there are none of you that are collecting money, you want to boost your account for Visa. By the time they now look at the turnover and the money that has gone through your accounts in the year, they might say they want to come and audit you and confirm whether it is really your money. So those of you that say, me, I'm not an accountant, I don't like mathematics, I don't really like calculation. You have to like calculation now. And this is not the time to be doing cash. This is the time for you to actually have everything done online. Use your ATM so that everything will be there. You'll be able to remember. And when you are sending money to someone or collecting money from someone, this is the time to ensure that it is well. So you can now say, okay, loan to this person, or money they say we should share for Papa's burial. You know, those of you that they use your account to collect money, you will now say, okay, everybody, Brother James is getting married. Let us pay into Sister Caro's account. And you are Sister Caro and they are paying money into your account for somebody's birthday. You better have the definition of birthday so that you will now put it together and you will transfer it. Number 4, will the money I keep in my bank account be taxed from 2026? It means that if I leave money in my account now, will they now come and say, this person get money, maybe we'll collect something? No. Just having money in your account is not taxable. Only the income you earn, like salary, business profit, or interest, is what can be taxed. So the question then is, how do we know how the money entered your account? How do we know if it is not a salary or a business? That's why you must have record. So those of you that don't keep records of income and expenditure and have descriptions of the transactions in your life, you may end up becoming a pawn. Because you know that every time there is a law in Nigeria, there are criminals in governments that want to now capitalize on that one to defraud people, to terrorize people, to make life difficult for people. That's why we are telling you all this now, so that you'll be ready, because many of the government agencies and government parastatals, they don't have any record. Hello? Number 5, I'm a student with no job. Will I pay tax in 2026? No. If you have no taxable income, you will not pay tax. So what is taxable income? Hello? That is income that you earn that is a profit or a return on investment or a salary. Then it will be taxed. Will tax authorities now monitor bank accounts of businesses more closely? Yes. They will now monitor you. They are now monitoring spirits. I hope you know that there is what they call skumulu. So now you have to now have that. And what that means is that every transaction in your business that is above, is it 5 million or 10 million, whatever, every week you have to be sending it to them in the FCC. Every week is a law. And in your company, you must have a compliance officer that is representing government. You will use your money to employ your class captain, and you'll be paying the person. So every company, you must have the school, then you must have a staff
that you will be paying salary, you going to pay them. You will now introduce the staff to EFCC. Yes, so in case you don't have it, go and settle it now. Except you want to remain poor. If you want to operate in hundreds of millions and billions, all this is no more negotiable. Then you will now say, okay, EFCC, this is the staff I have employed for compliance. Then they will now train that staff. That staff will now go for training with EFCC. Then they will now come, all the directors of the company, they will now train all of you too. Are you seeing why you have to be here for tax summit? It's no more business as usual. That's why we are doing it, so that it should not be next week. Pastor, pray. Pastor, we are telling you now. Those of you that are arguing with tithe and offering, God don't catch you now. Go they argue with tax. So yes, it will be easier for the authorities to track compliance, but again, your bank balance will not be taxed. Profit and income are what will be taxed. Number 7, will I pay tax on the loan I borrow from Fair Money or any lender? You know yourself. That one that they will now be calling everybody, sending text to people. No, loans are not taxable given that they are not income. However, the interest income earned by Fair Money will be taxed at their own hands. So if you go and borrow money now, that money you borrowed, even though it came to you like an income, it is not considered an income because it is a loan. But now the person giving you the loan, if the person collects interest from you, they will now pay tax on the interest they collected from you. But the question is, how will we know that the money that came to you is a loan? Are you seeing where record comes in? So, sorry, I mean 2 million, man. Hey, yeah, 2 million, just send me to, just borrow me 2 million. And then the person now sent 2 million to you and he didn't write loan there. He now sent 2 million as discussed. What were we discussing? And then you're now trying to tell them that it's loan. What is the document that backs up the loan? So if someone is giving you a loan and it is not a statutory or organizational or loan from any, it's maybe one-on-one, have a document. It can even be WhatsApp, you print it out, you file it with the dates. Number 8, I run a one-man business. Do I pay personal income tax or company income tax? We are going deeper now. Now listen, if registered as an enterprise, business name, you will pay personal income tax. If registered as a limited liability company, then you pay company income tax. Now, what's the difference? Now, listen. When you want to register a business in Nigeria, you can go and do what we call registration of business name. When you do registration of business name, it is cheaper. That registration of business name makes you to do business legally with that name. But there are advantages and disadvantages. Now, one of the disadvantages of the registration of business name is that that business and you are still like the same person. So that is why you pay personal income tax. If that business gets into trouble, you are in trouble. If that business has liability, the liability is on you. But now if you do incorporated, you register your business as a limited liability company, that company is an entity. You are an entity. If that company is owing, you are not owing. Nobody can come and meet you that you are owing them money because it is the company that he is owing. So for that one, you can earn from that company and do payee. Or you earn from the company and do personal assessments. But that company will now pay company income tax, not you. And if that company does not make profit, the company will not pay tax. So if there's no income, there's no tax. So that's why you have profit before tax, profit after tax. You have gross profit, you have net profit. All these are things that you can now understand if you're a business person. Now, number 9, if I sell shares and make profit, will I pay tax in 2026? No. As long as the shares you sold are not more than 150 million in value. These are part of the good aspect of it. It's a very good law if you study very well. So this one now, if you sell all your shares
As long as you have not made 150 million, you are not paying any tax. It's free money. So you see now, this is why it will be good for you to begin to consider stockbroking now, to start buying shares. Because any money you are using to buy shares now, when you are getting your money back, as long as the shares you sold is less than 150 million, is tax-free. And the gain is not above 10 million. You know that the money you sold is 150, no tax. But if they now look at how much did you gain, if the gain you made is not more than 10 million, no tax. But anything above that 10 million, they will tax you. So that's, however, if it is higher than this threshold, the gain becomes taxable. So what that means is, if for instance now you sold now 150 million, you are not paying taxes. But if inside that 150 million, maybe when you bought the shares, it was 142, and now it's 150, you have only made a profit of 8 million, no tax. But if when you sold it, and when you bought it was 110, and now it's 150, you know you have made a profit of 40 million. So you will now remove 10 million. Then the remaining 30, you will now be taxed on it. Do you understand now? So those are the reasons why you need a tax consultant. So those of you that are accountants, that are tax professional, a new market has opened for you. So go and register yourself, position yourself, so that you can become a personal tax consultant, you can become a personal financial advisor. So a new business is opening up now for people in the financial sector to become tax consultants and financial managers for individuals and for family. 10. I'm a pensioner. Will my pension income be taxed in 2026? No. Approved pension and retirement benefits are exempt from tax. Did you know the use of the word approved? Approved pension. So that is why, you know, we already have the pension fund administrators. So if you have a pension fund administrator and you went through the process either as a government staff or as a private staff, and you have a PFA that manages your fund, nothing will be deducted. 11. Ọ̀rọ̀ ìlú lètò níkànnì Melody 100.7 FM. Bí ẹ ṣe ń gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́ ibi ẹ bá dé àwọn kan ní ìbánidọ́rẹ̀ẹ́ wa Facebook ní YouTube ní ẹ mọ̀ wò wá kedere, bẹ́ẹ̀ ni ẹ mọ̀ gbọ́ wa kẹ́tẹ́kẹ́tẹ́. Melody 100.7 FM. Kí ni nǹkan tá à ń gbé yẹ̀wò lápá àbílòrò tòní? Ẹ kú ti mọ̀ wá pé aṣọ ọ̀gbà òun náà ni àádá fúngbà ànímọ̀ wọ oṣù tútù nígbà tí òru bá mú. Bó ṣe lọ là ń tẹ̀lé níkànnì Melody 100.7 FM. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin owó orí òun náà ni à ń gbé yẹ̀wò. Ìbéèrè oríṣiríṣi ló wà lọ́kàn àwọn èèyàn. Ìdí rèé tá a fi mú ilé wa lónìí. Bóyá ẹ̀yin náà rí ìbéèrè kan tó wà lọ́kàn yín tó jẹ́ pé wọ́n fi ìdáhùn sí. Ṣé ẹ ti rí pé yàtọ̀ sí nǹkan táwọn èèyàn sọ pé gbogbo owó tó bá wà lákàntì èèyàn òun náà ni wọ́n máa yọ táàsì lé lórí? Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ṣé àwọn tó jẹ́ pẹ́ńsọ́nà bàbá wa ìyá wa ṣáwọn náà wọ́n máa yọ lórí owó wọn? Téèyàn bá yáwó láwọn báńkì tí wọ́n yá àyàn lówó, ṣé wọ́n yọ? Ilé-iṣẹ́ ló fẹ́ẹ́ bá wíjú o, àtàwọn tó jẹ́ wípé wọ́n ń gba owó gọbọi. Béèyàn bá sì nílé iṣẹ́, fún bí àpẹẹrẹ Eyitayo Olusola, ó yàtọ̀ sí mo wá nílé iṣẹ́ mo pè ní Eyitayo Nigeria Limited. Eyitayo Olusola ó yàtọ̀ sí Eyitayo Nigeria Limited. Bí wọ́n ṣe kọ́ wa nínú iṣẹ́ okòwò ṣíṣe, business administration. Torí nǹkan kan wà tá à ń pè ní business law, àwọn òfin tó ti okòwò nídìí tó gbé lẹ́yìn. Bọ́n ṣe kọ́ wa náà wọ́n ní pé okòwò ṣíṣe separate legal entity ni. Àwọn amòfin wọ́n treat company bí èèyàn tó dá wà, bí èèyàn tó dá wà. Ẹni tó ní ọ̀tọ̀ ní ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Bí company bá wá jẹ́wọ́, Eyitayo Nigeria Limited tó jẹ́wọ́, wọn wá lè yọ lára Eyitayo Olusola.
a ní tìtorí wípé ẹ̀ẹ́dúnjọ̀gẹ̀dẹ̀ ló kó ká wá gbàbejì létí ńlé àmọ́ bẹ́ẹ̀ yóò bá tó àwọn onímọ̀ lọ tí wọ́n mọ̀ nípa kínní dáadáa tó ń ṣàlàyé fún yàn oríṣiríṣi àhesọ̀rọ̀ lẹ́ẹ̀mọ̀ gbọ́ Tinubu fẹ́ pa wá ní òtá ẹ̀yin lómi ò tán táàsì oríire ó bo 2026 rárá kò rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ ó tà gbéyẹ̀wò rèé ní orí ètò yìí ètò wa ọ̀rọ̀ ló mo bẹ́ jẹ́ ń gbé àìpè yìí mò ń bọ̀ hello. hello. àtúbọ̀tán rẹ̀ ọ̀dà. àmì o happy new year sir. ọjọ́ ayọ̀ ni ó jẹ́ o. àmì. ẹ̀rì tí ń ṣe orí yóò ní gbàgbọ́jẹ́ ìṣẹ̀rú ẹgbẹ́ yín o. àmì o. mo pe nọ́mbà rẹ̀ jẹ́ ká àti jẹrin kọ̀ lọ́ o. ìyàwó òbúrò rẹ̀ níbi prógámù wa tá a máa ṣe láàárọ̀. pé alábísí nìkan ní wá. ẹ ṣeun sá. ọdún ayọ̀ ọdún dùn lọ́dún yóò jẹ́ fún wa o. àmì. mélòdì ẹ̀fẹ̀ mò ní bàjẹ́ o. àmì o. Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àjẹ́ alágbẹ̀tẹ̀. ẹ ṣeun. Yorùbá láàyè eléyìí afúnbẹ́rù bọ̀ lọ́rọ̀ ni àwa náà sátidélé ayé tó jọ mẹ́ta àwọn bàbá wa sá ń jáwé wọ́n ń jáwé ilé tí wọ́n ń pè lówó orí ni wọ́n fi lọ kọ́ nígbà náà owó orí ti dòde ó dòde ò bàbá wa lọ́kọjá owó orí ti dòde ó dòde ò bàbá wa lọ́kọjá àwọn àgbà tí wọ́n já òun ń bẹ láti mọ̀lé wọ́n sọ pé mímọ́ kù ṣùgbọ́n tá à ń já fún ni pé kí àwọn ìjọba dàkún owó orí tí wọ́n ń gbàǹgbà náà rí tí wọ́n fi ń ṣe láàrin ìlú ara ẹ̀ lómi ẹ̀rọ ara ẹ̀ níná ara ẹ̀ ní títì ilé ìwòsàn tó dá wà usage nígbà usage bẹ̀rẹ̀ ẹnìkan gbàtọ́jú lágboolé wa ọ̀wá lọ gbàtọ́jú mọ́ ọjọ́ wọn pé láti usage wọn ti wá fi mọ́tò gbé padà pété gbàtọ́jú tán bẹ́ẹ̀ bá lọ usage nísìnyí ọba àmọ́ lọ gbàtọ́jú tí lọ́kàn wọn àní wọn ti owó gbà lọ́wọ́ rẹ̀ tí wọ́n náwó ìsọ́nà tó dá tó ṣe ni èmi sì bí àwọn ìjọba wọ́n mọ̀mọ́ gbé kẹ̀kẹ́ ṣáájú ẹ̀sìn gbogbo tí wọ́n bá fẹ́ ṣe tí wọ́n fàtẹ́ mọ̀mọ́ ìkùnnù wọ́n mọ̀ wá sórí àwọn rédíò tọ̀dá tọ́lámìláka táràlù ń gbọ́ bíi mélòdì ẹ wo tí yọba tọ́ka gbogbo tọ́ka láàárọ̀ ó ti yẹ wọ́n kà ti pẹ́ kí wọ́n tó fòfin lé kí wọ́n mọ̀ sàwọn mẹ̀kúnnù ìpín tá a bá kú ṣe àtìgbé ni tí mẹ̀kúnnù ọ̀bà máa kéde ní ìsìn gbogbo tá à ń gbọ́ láàárọ̀ lórí mélòdì àrígbọ́ tí wọ́n bá wa sowó orí bó ṣe tọ́ àti bó ṣe yẹ ni Nàìjíríà ò ní bàjẹ́ o 2026 ọdún dùnú ọdún ayọ̀ ni ó jẹ́ fún wa o. ẹ ṣeun sá ẹ ṣeun bàbá ẹ ṣeun 07025201107 àbí 07055071107 òní nọ́mbà tí ẹ fi lè pè láti dá sí ṣóòótọ́ dé Àbáfọlábí mò ń bọ̀ hello. hello ẹ káàárọ̀. yes ẹ káàárọ̀ sá orúkọ yìí bò lẹ ti ń pè wá. Prince Bùnmi Adéfòsì ló ń pè láti àgbègbè Àpáta. ẹ ṣeun ẹ bá wa dá sí. mo kí yín. ẹ ṣeun sá. ẹ rí kò sí nǹkan tó burú nù kí ìjọba gba táàkì. kò sí nǹkan tó burú bẹ̀rẹ̀ rárá àti rárá ni. àmọ́ ọ̀nà tí ìjọba ń gbé ọ̀rọ̀ táàkì gbà ní ìdá. ìdí ni wípé bẹ́ẹ̀ yẹ sà ẹ rí wípé tá a máa ń sọ̀rọ̀ nípa àwọn tí ó ní ilé iṣẹ́ ẹ̀fọ́ àwọn náà mọ̀ sọ táàkì. bẹ́ẹ̀ni. ní ìsìn báyìí táàkì wọn ní ìsìn báyìí yóò increase sí tàbí. ẹ wá wò pé àwa aráàlú gangan ni last consumer. àwa náà lá lọ ra end user. àwa náà lá lọ ra nǹkan láti nǹkan tó bá produce láti nǹkan tí wọn á lá lọ ra. tí táàkì wọn bá lọ sókè àwọn náà fi kún owó ọjà àwa náà láwọn èdè àkọ́kọ́ nìyẹn. ẹlẹ́ẹ̀kejì ṣé ìjọba ti jẹ́ kí ọ̀rọ̀ iná ọba tó jẹ́ wípé business tó mọ̀ gbòòrò ṣé ìjọba ti jẹ́ kó dùn sí. ẹni tó pè tán lẹ́ẹ̀kan sọ̀rọ̀ nípa ètò ìlera ara benefit pé mò ń sanwó táàkì ó yẹ kí n rí nìkan bí bá rí lórí ọ̀nà tó dáa tó yọkù ó yẹ kí n lè rí lórí ètò ìlera ìkan náà tún nìyẹn. lórí security nǹkan ṣé ìjọba ń dáàbò bò mí báwo ni security orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí lásìkò kẹ́rí pé ìjọba ń kó kọjá nǹkan tó yẹ kọ́kọ́ ṣe lálákọ̀ọ́kọ́ kẹ́rí gbogbo àwọn nǹkan tá a ti mẹ́nu báyìí kí ìjọba kọ́ jẹ́ kí gbogbo ẹ̀ dúró ná tí gbogbo ẹ̀ bá wá dúró ore ná tí ara ti tu tó lórí tẹlẹ́mù ìjọba ó ṣẹ̀wá máa sọ̀rọ̀ nípa táàkì a lè máa sọ wípé ọ̀gá fẹ́ kọ́ ilé sìn àní ṣe foundation ká fipá gbé blọọkù yóò padà wó ni nítorí pé àwa aráàlú náà àwọn masses àwọn mẹ̀kúnnù náà nìyá yóò padà jẹ nítorí pé tó ló bá fẹ́ pé àwọn sanwó táàkì náà 200 naira múra tẹ́lẹ̀ mo sanwó táàkì ó lè fi 50 naira lé ẹ rí i pé 50 naira ó lè tó jẹ́ o. so kíjọba àpapọ̀ kọ́kọ́ máa ṣe àtúnṣe ẹ pé nígbà tó fẹ́ yọ sọ́sídì náà
wọn kọ́kọ́ ṣe nǹkan tó ń pè ní consultation dáadáa kí wọ́n jẹ́ káwọn aráàlú mọ̀ kí wọ́n work on the implementation yẹn policy yẹn kó lè dúró rí àmọ́ wọ́n rówó wọ́n ìjọba àpapọ̀ yóò rówó báyìí ní rí àǹfààní owó yẹn nítorí pé gbogbo nǹkan fẹ́ kí àwọn aráàlú ti rí àǹfààní ẹ̀ nípa rírà nípa títà gbogbo nǹkan báyìí àti náà ba ètò ìlera ní ọ̀nà tó dá ní ètò security ní ìjọba ò tí ì ṣe kán wọ́n tí ì ní wẹ̀ kán yán kán kàn lórí ẹ̀ wọ́n ṣe kùnà lórí ẹ̀ tí ìjọba ẹ̀ pẹ̀tù. ẹ ṣeun gan-an ni ẹ ṣeun. ọ̀rọ̀ ìlú lè tó oníkànnì Melody 100.7 FM 07025201007 àbí 07055071007. Hello Dikola. Hello sa ẹ̀kọ́ ojúmọ́ orúkọ yìí ìbòlẹ̀ tí ń pè wá. Aziz Adikola Rafiu Young Griffin. ẹ ṣe wo happy new year to you sir. I wish you the same. ọdún yóò pé wa o kó lè dá ní o bàmí yóò dá lágbára ọjọ́ àbí o aṣọ́dún ayọ̀ àmín iṣẹ́ òní bàjẹ́. àmín ẹ ṣeun. mo kí ẹni tí ó sọ̀rọ̀ láìpẹ́ tó fọ́ ẹ rí i pé bí Nàìjíríà ṣe wà yìí a ti wà nínú ọ̀pọ̀lọpọ̀ ìnira tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba tó sì wà lórí àlééfà yìí wọ́n ń wọ́n náà láti jẹ́ wípé kí ìdẹ̀ra kó bá wa. ìwà ṣe wípé ẹ̀ẹ̀kan náà èèyàn gbọ́mú lẹ́nu gbọ́yìn lẹ́nu ọmọ kọ́ bá dá wà láàlẹ́. lẹ́yìn pé ìgbà tí wọ́n yọ subsidy ìkíni yọ yìí ó bá wa lójijì. ó lè jẹ́ wípé ààrẹ Buhari láti January wọ kò sanwó yẹn wọ December oníbi tó san sí. àwọn ni wọn kọ́ntínú rẹ̀ lọ́sọ̀ báwọn ni wọ́n yọ Buhari ti san owó subsidy yẹn dé ìgbé tó ti parí ìjọba rẹ̀ ó bá wa lójijì. ìjọba àpapọ̀ wá rí owó sọ́bìrì ẹ̀gẹ́rì tí wọ́n rí ń bẹ̀ wọ́n fún àwọn gómìnà káàkiri iye tó kálukú ń gbà ó transfer ní stéètì ìbomi léyìí tó yẹ kárí ìlàpá rẹ̀ láàrin wa ìyẹn là ń rún lẹ́nu tí ò tí ì tán. ilé táàsì tó máa fún wa fi sí owó orí táàsì yìí tí wọ́n gbé lórí fún wa yìí géèmì tí wọ́n bá rí ń bẹ̀ bóun ni ó ṣe ìtọ́ra rẹ̀ bóun ni ó ṣe lọ́dọ̀ àwọn ẹ̀kọ́ náà ṣé kìí ṣe pé wọ́n tún máa hádi owó ìmọ̀ àwọn gómìnà táà ní rí nǹkan kan bẹ̀ náà ni yẹgan ní pa wá láyà ìlú tí wọ́n fẹ́ẹ́ ṣe tax ẹgbẹ́ lówó orí lóòótọ́ ó yẹ ká máa rí ìjọba gangan fúnra wọn ó yẹ kí a máa rí nǹkan tí àwọn abẹ̀kún yóò máa dẹ̀ wá lọ́rùn nǹkan wọn gẹ́gẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó sì ń bọ̀ pò ní wọ́n á ń bọ̀ pò díẹ̀ wọ́n tún gbélé ìdí bó wá tó ní nǹkan tó ṣe ní wọ́n padà torí pé àwọn ilé iṣẹ́ tí wọ́n ń produce kan fún wa yàtọ̀ sí pé wọ́n ń gbówó lọ́wọ́ táàsì àwọn tá ń rà lọ́wọ́ wọn á sanwó ti báǹkì wọ́n jọ táàsì lórí ẹ̀ àwọn táàtà fún àwọn ní òfò lè torí pé ẹni tí yóò san kankan tẹ́lẹ̀ tó rajà bí ọjà 1 million naira tó gbé táàkì tó san lé lórí orí ọjà náà ní ó ṣì lé lórí àṣegbèsèpọ̀ fún àwọn èèyàn wa nítorí wọ́n gbé 20 naira lórí 200 ni wọ́n gbélé lórí èkó tó ha ìpadà. tó ìjọba àwọn ilé àpapọ̀ sófin wọ́n dẹ̀ ń dá ìjọba àpapọ̀ lọ́wọ́ kọ́ wípé ọ̀tọ̀ ní nǹkan tẹ́ bí wá síwájú àwọn ọ̀tọ̀ ní nǹkan tẹ́ buwọ́ lù ṣé pé nǹkan bẹ́ẹ̀ òní wọn fi lo agbára wípé báwọn òṣìṣẹ́ lè lé tí káàkiri bá ti wá pọ̀ jù lórí gbogbo nǹkan ní ìlú tá a bá ti wà láìsí pé iná ó dáa tá a fi ń ṣiṣẹ́ àtàwọn nǹkan míì bíi ilé ìwòsàn gẹ́gẹ́ bí wọ́n ti sọ nǹkan yẹn ò lè tí ìmú yẹn tó bí àpá tó ń padà sẹ́yìn ni ó ń tù díẹ̀ ó tó ń le díẹ̀ tí mo ní ká wá já sí ṣùgbọ́n láàrin oṣù kan sóṣù mẹ́fà ọmọ Nàìjíríà àmọ̀dé kan yóò dùn sí ẹ̀já bẹ̀rẹ̀ iléeṣẹ́ yóò ní jóná. àmín. àdìsí àfihàn Adékọ́lá àfihàn orúkọ mi. ẹ ṣeun bàmí ẹ ṣeun. o 7025201007 àbí 07055071007 ó ní nọ́mbà tí ẹ fi lè pè wá láti dá sí i torí pé ọ̀rọ̀ yìí gbogbo wa pátápátá òun náà ló kàn. Bàbá Afọlábí sọ nǹkan kan pé ó yẹ kí ìjọba kí wọ́n jẹ́ kí kìnìún ọ̀hún kó rinlẹ̀ títí dàsìkò yé ọ̀pọ̀lọpọ̀ náà ni kìnìún ọ̀hún ò tí ì yé a sì ní àjọ kan tá a mọ̀ sínú National Orientation Agency ń wà fún ìlanilọ́yẹ̀ kò sí ìlanilọ́yẹ̀ kankan lórí ẹ̀ kó yẹ kó rí bẹ́ẹ̀ ó yẹ kí àwọn ìpolówó oríṣiríṣi kó ti máa lọ gbogbo àwọn rédíò tíjọba ó ṣonígbọ̀wọ́ àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán bó ṣe yẹ kó rí rèé o
bó ṣe yẹ kó rí rèé àmọ́ ohun tí àwa fi ń ṣe lè láàárọ̀ òun náà ni pé ó dàbẹ́ ni pé téèyàn bá wo ààrẹ Bọ́lá Tinubu ìgbín tẹnumọ́gi ògùn ni tẹ̀ bá mo fẹ̀rọ subsidy ṣe àpèjúwe ó ní subsidy is gone àtìgbà náà kò padà wá ó lọ ṣe é mọ̀ pé gbà náà ara nǹkan tá à ń sọ náà ni wípé ó yẹ káwọn nǹkan kan ti wà ńlẹ̀ àtàwọn nǹkan kan kó tó di wípé wọ́n yọ kìíní àmọ́ bàbá ti yọ wàá bọ̀ gbọ́n nǹkan kan mọ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ owó orí ojú kan náà lèmi náà fi ń wò ó bọ́yìn sọ yé pé wọ́n bẹ̀rẹ̀ ó dà tí wọ́n bá wá rí bẹ́ẹ̀ àwọn aráàlú ìhà ọ̀la kọ sí i jó tiẹ̀ yé wa báwo ló ṣe yẹ ó rí tó bá di wípé nǹkan bẹ̀rẹ̀ sí ní wọ́n torí pé àwọn sọ wípé àwọn tí kò rọ́wọ́ orí ni yóò pé jù àwọn tó rí ń ta ni yóò pé jù ní ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àmọ́ at the long run bí àṣà àwọn ilé ìbò lẹ́yìn ọ̀rẹ̀yìn ó ń padà bọ̀ wá sọ́dọ̀ àwọn tí ò rọ́wọ́ orí lọ́nà wo bẹ́ẹ̀ bá bu táàksì owó orí lé àwọn ilé iṣẹ́ tẹ́ ẹ bù lérí àwọn ilé iṣẹ́ àwọn bí wọ́n ń ṣọṣẹ́ ní o fún bí àpẹẹrẹ tẹ́ ẹ tó ń san bóyá fún bí àpẹẹrẹ ìdá 5 tẹ́lẹ̀ tẹ́ ẹ gbé lọ sí ìdá 10 àbí ìdá 20 wọn ò ní ṣòwò ṣọ́ọ̀tì wọ́n wá bí wọ́n ṣe shift burden tax yẹn sórí àwọn tó ń bá wọn rajà tá a mọ̀ sí consumer àbí end user of that product bẹ́ẹ̀ nílé iṣẹ́ ò ní ṣọ́ọ̀tì wọ́n á burden tán ìjọba gbélé wọn lórí yẹn wọ́n wá pín sórí àwa tá à ń ra ọṣẹ lọ́wọ́ wọn ìgbà wo ni ò wá kan àwa tá a rọ́wọ́ orí àmọ́ ìjọba ń sọ tí wọ́n pé ó kan yín o èyí tẹ̀ rọ́wọ́ orí àwọn tí wọ́n ní jọ̀bọ̀jọ̀bọ̀ lápá tán lè dáṣà mọ́ kíọ̀kíọ̀ ni ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ ni ó rí lẹ́yìn ọ̀rẹ́yìn àsìkò tó yẹ kí àwọn tí wọ́n jẹ́ bóyá ẹgbẹ́ òṣìṣẹ́ àbí àwọn tí wọ́n jẹ́ tí ẹnu wọn tọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ̀rọ̀ rẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé kinní ọ̀hún wà lé aṣòfin àmọ́ bó ṣe ń lọ yìí ààrẹ nínú going back wọ́n bẹ̀rẹ̀ òun ló fi yẹ kí káwa ṣe tiwọ́ ké báwo ló ṣe yẹ kó rí kí la mọ̀ ń pẹ́ kí ni ó ṣẹlẹ̀ 07025201007 hello dikola. ẹ káàárọ̀ ọ̀gá mi. ẹ káàárọ̀ sà orúkọ yìí bulẹ̀ tí ń pè. Abiodun Fetiga ló ń pè. happy new year sir. I wish you the same sir. ọ̀dọ̀ yẹn la jẹ́ fún gbogbo wa. àmín o àmín. ọ̀gá mi bó ṣe yẹ kó rí ni. pé ìtẹ́bí lásán fẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. ok sir. president á gbé bíìlì what's it called tax law lọ sí national assembly. bẹ́ẹ̀ ni sir. tí mi bá parọ́ tí n bá gbọ́ Yorùbá dáadáa àbádòfin náà ń pè ní bíìlì. kódà Yorùbá yẹn gan kò tiẹ̀ right kò correct ẹ mọ̀ gbọ́ o àbádòfin ìgbà tí wọ́n bá ti jíròrò lé lórí tán tí ààrẹ ti buwọ́lù ló tó dòfin so ìgbà tó ń gbé lọ yẹ bíìlì ni àbá ní kò tí ì dòfin ṣó lè yí. ṣe bọ̀dá mi á dáa fún yín. àmín. Yorùbá dánú Yorùbá dánú èdè. bẹ́ẹ̀ni àbá ní sà. ó ní kán sọ di òfin. God bless you. tí àwọn aṣòfin ò bá sọ di òfin president ò lè ṣe é. ìmọ̀ parọ́. kò ní buwọ́lù. tí president ò bá ti àwọn aṣòfin ló máa gbé fún bóyá lọ buwọ́lù. táwọn aṣòfin ò bá ti ṣiṣẹ́ lórí ẹ̀ kò lè dòfin. wọ́n á gbé lọ fún president pé kó buwọ́lù. àwa ti ṣe lé lórí o ó ti dòfin o. kò tí so àwọn tí ẹ wá gbọ́ ṣé ẹni tó dábàá ló lágbára ni àbẹ́ni tó sọ di òfin. ẹni tó sọ dòfin ni bàbá. a dà fún yín àwọn aṣòfin ló lágbára jù ló yẹ kó ní agbára jù. ló yẹ kó ní agbára jù. ṣùgbọ́n nígbà tá a ti láwọn aṣòfin tí wọn ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí tòsì
tí wọn ò fẹ́ ṣe ìfẹ́ aráàlú. Gbogbo wa tá à ń pè lórí rédíò aráàlú ni wá. Torí pé ó máa affect wa la ṣe ń pè tá à ń complain. Àbí ẹni àná lára ń tà. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n ẹ tó ń ṣe ojú yín ló ní agbára láti sọ fún pírẹsidẹ́ǹtì pé nǹkan tẹ́ gbé wá yìí àwọn èèyàn wá sọ pé ó máa ní wọ́n lára. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tún wò, ẹ jẹ́ ká gbé àbá mi lélẹ̀ tí kò ní ní àwọn tá à ń ṣe ojú lára. Bọ̀dá mi táwa ló yẹ ká pariwo lé lórí ju ẹjọ́. Ṣé tó dábàá ni àbẹ́ tó lágbára láti sọ dòfin. Ibi tí ọ̀gbẹ́ni Fẹ́túgà gbé wa lọ lágbára. Tí Nàìjíríà ò bá tí ì mọ bí tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀ ìyà yá máa kọ̀ntínú ni. Ṣé ẹ mọ̀ pé ní orílẹ̀-èdè tí àwọn aṣòfin ti ní ọpọlọ tí wọ́n nífẹ̀ẹ́ aráàlú subsidy is gone tí bàbá sọ nígbà yẹn wọ́n á pè padà nípàlàyé wá ń bí. Ẹ má jẹ́ ó lọ. Àwọn tí à ń ṣòfin ìyà ń jẹ wọ́n. Bọ̀dá mi ọjọ́ tí subsidy is gone inú filling station mo sùn mọ́jú ní Ìkẹjà. Tí bàbá pronounce ẹ̀ pé subsidy is gone. Inú filling station ní Ìkẹjà mo wà ibẹ̀ mo sùn mọ́jú kí n tó rí pòrà. Ṣùgbọ́n àwọn tó ń ṣojú mi ò sọ̀rọ̀. Àwọn tó ń ṣojú mi ò sọ̀rọ̀. Tí Nàìjíríà bá ti mọ ibi tí ìyà ti ń jẹ wọ́n wá mọ ibi tó yẹ kán kọjú sí. Àti ìmọ̀ nǹkan tó ń ṣe wá lórílẹ̀-èdè. Àti ìmọ̀ o. Àwọn èèyàn tún sọ wá ní ó ti ra gbogbo àwọn aṣòfin pa. Àrí proof tó gbówó báyìí fún wọn tó fẹ́ ra wọn. Ṣùgbọ́n báwa náà fẹ́ bá a kọ̀ à ń rí ó jọ gàtẹ́ tòwé ọ̀gàdẹ́. Ó fẹsẹ̀ méjèèjì tí. Àrípòwó níbẹ̀ bọ̀dá mi ṣé wọ́n lè rà yín láti ṣe nǹkan burúkú fún fámìlì yín sá. Rárá o. Owó wo náà fẹ́ gbé fún yín tí wọ́n á ní kẹ́ ẹ fìyà jẹ ìyàwó àtàwọn ọmọ. Bí gbogbo èèyàn lọ àwọn nìkan ni ó mọ̀ kú. So nǹkan táwọn á sọ báyìí ni pé tó bá lè rà wọ́n tòótọ́ ó mi pa àwọn gan wọn ò wá ṣe ìfẹ́ yín. Ní Nàìjíríà wọ́n máa sọ́dọ̀ láwọn. Ọ̀gbẹ́ni Fẹ́túgà ẹ mọ̀ tí ì lọ sà. Kí ni nǹkan tẹ́ wá lè kílẹ̀ lè rí sọ sí ohun tí ọ̀kan lára àwọn ọmọlé aṣojúṣòfin kejì ilẹ̀ wa Nàìjíríà sọ pé ọ̀tọ̀ ní nǹkan táwọn fẹnu kò lé lórí nínú òfin owó orí àmọ́ ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n fi sí gbòòrò pé yàtọ̀ wà ń bẹ̀. Ṣáàrí pé wọ́n ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Tó bá jó orílẹ̀-èdè tó gbádùn. Nǹkan tí pírẹsidẹ́ǹtì wa ṣe ní tí ìsọ́pọ̀ òtọ́ ni àbírọ̀ o. Àkànṣàlàyé ni. Nǹkan tó ṣe é pé ọ̀tọ̀ nìkan tá a buwọ́lù ọ̀tọ̀ nìkan tí wọ́n execute. Impeachable offence ni nǹkan tó fi ń yọ president mi. Ká sọ wípé tòótọ́ lórí bẹ́ẹ̀. Ó yẹ kán yọ dànù ni. Kí la rán ẹ mọ̀ tún mọ executive ni executive arm of government pé ẹni tó ń gbéṣẹ́ jáde. Ta ló ń rán wọn níṣẹ́? Àwọn aṣòfin ló ń rán wọn níṣẹ́. So iṣẹ́ tá a rán ẹ̀kọ́ ló jẹ́ bọ́ọ̀ta. Ṣùgbọ́n gbàtà ti láwọn tí ẹ má jẹ́ ń parọ́ fún yín ó lè le jẹ́ àwọn tí ò wúlò fún wa lọ́n ṣòfin là ń pè láwọn aṣòfin. Ẹ má bínú tán Ọ̀gbẹ́ni Fẹ́túgà. Ó tọ́ ni mò ń sọ wọn ò wúlò fún wa. Ó ní màá tún ṣe sọ́dọ̀ la ẹ̀rọ ìgbà tá a bá tó kọjú sáwọn aṣòfin tí wọ́n ń ṣe òfin gidi tó ń pé aráàlú ìgbà yẹn Nàìjíríà tó lọ wájú. Ilé tá à ń ṣe eré là ń ṣe lọ́wọ́ ẹ̀rù bá ṣe máa pè dọ́là ni bóyá tí Jésù yìí dé pẹ́ẹ́pẹ́ bàbá Tinubu ló ṣì wà lórí oyè bá ti máa complain ni. Mo jẹ́ fẹ́ béèrè bóòlù apábí ó ṣe di Senate President. Ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ìbọ̀dá Fẹ́mi bàbá ọ̀dá mi tó bá jẹ́rú Fẹ́mi Fálànà ló jẹ́ Senate President Nàìjíríà kí lè rò wíwọ̀ bá ti ṣẹlẹ̀. Mi sọ pé ó pé tán o. Ó yé mi. Ṣùgbọ́n ẹni tó ń jà fún aráàlú láì gbowó nígbà tó sì wà ní iṣẹ́ títẹ̀ ẹ wá sọ di Senate President kí lè rò máa ṣe fáráàlú. A ti ṣìyàn kì í ṣe pé mo ti sọ láì 2022 ó ti bá wọ̀ rẹ̀ jẹ́ paríparí ẹ̀ mo fẹ́ sọ ilé ẹ má expect president nìkan kó solve gbogbo problem wa Nàìjíríà. Bùnmi Adéfúsì bọ̀dá mi dáadáa wọ́n sọ̀rọ̀ kan tó mọ́pọlọ wá pé ẹ̀kan ti adjust ilé ẹ̀kan ti ṣe ilé ẹ̀kan ti ṣe tán especially ń pa iná. Ẹ rí ọ̀rọ̀ iná ẹ bá wọn gómìnà yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ iná. Elect engineer ni gómìnà wa Ṣèyí Mákindé ó yẹ kí wọ́n focus dáadáa gan lórí iná ìpèsè iná. Bó bá lè pèsè iná fún gbogbo pátápátá ẹ máa ṣe díẹ̀díẹ̀. Abia State
8 local government ló wà lọ́ndà state power project tí iná wọn ò ṣẹ́jú mọ́ for the past 3 years tí wọ́n parọ́ ẹ̀ mo débẹ̀. tí Alex Oti ti wà ń bẹ̀. bẹ́ẹ̀ni do gómìnà kan ló ń ṣe bọ́tẹ̀ tẹ́lẹ̀ kí ṣòǹgàn ló ṣe parí ẹ̀ bọ́tẹ̀ tí gómìnà àná bá bẹ̀rẹ̀ power project lọ́yọ̀ọ́ state kẹlòmínà dé kó wá parí ẹ̀ a máa gbóríyìn fún un sákúlárò tó ń ṣe lọ́sùn bẹ́ẹ̀ nìkan ló bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká bá àwọn gómìnà wa náà sọ̀rọ̀ ẹ jẹ́ ń dákẹ́. ẹ ṣeun ọ̀gbẹ́ni Ìfẹ́túgà ẹ ṣeun thank you. hello. Eyitayo. yes sir. ṣe rí i pé àwọn ọlọ́pọlọ pípé wọ́n bẹ Nàìjíríà yìí. tó pọ̀ gan-an. wàláì àwọn ọlọ́pọlọ ṣe rí gbogbo àwọn tó ń pè látàárọ̀ wọn àyàráyè dìde ìjọba ọ̀pọ̀lọpọ̀ wọn ṣùgbọ́n ìlàkà tí wọ́n ní òní wọ́n gbé sí orí rédíò tàbí pé ọpọlọ pípé wà Nàìjíríà. ẹ̀yin náà tẹ́ ẹja tọkùn ọpọlọ yín pé ẹ rí i pé ọpọlọ wọn kan tí ẹ̀tún dá wọn lóhùn gan wọ́n ṣe kúdòs fún yín tẹ̀yìn ọ̀nà náà torí pé ó yé yín dáadáa gidigidi gan. ṣé rí bàbá tó sọ̀rọ̀ kan yẹn wọ́n mẹ́ṣẹ́ ọ̀rọ̀ kan sìn kéṣì gbọ́n kan ní ààrẹ Nàìjíríà lè dá ṣe kó tó kó sọ̀wọ́ aráàlú àwọn aṣòfin tí wọ́n lọ ní ẹkùn kọ̀ọ̀kan ní Nàìjíríà yìí nígbà tí wọ́n bá wálé ìbínú wọ́n ní kọ́ńtínẹ̀sì kọ̀ọ̀kan kí ló dé tí àlọ́ bá wọn pé ẹ jókòó sàbújá kó lè bá àrò àwọn ọlọ́run láti náà yín lọ síbẹ̀ òfin báyìí tí wọ́n ṣe àfaramọ́ nǹkan báyìí la ní ìdì nǹkan báyìí lè ṣe fún wa ṣùgbọ́n tí wọ́n bá ti lọ tí wọ́n bá ti dé gan ẹlòmíì gan àti rí wọn gan wàhálà ni ó dì láwọn nífẹ̀ẹ́ wa. ó tún wá dá lórí àwọn òṣìṣẹ́ tó jẹ́ wípé ara wọn ni wọ́n fẹ́ ó ló fi ààyè lẹ̀ fún ìjọba àpapọ̀ láti ṣe tó wù wọ́n. ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé yẹn ìgbésẹ̀ tí ò dáa ni ẹgbẹ́ ìkan lọ sí aṣòfin wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́wọ́ wọn ò tí ì parí ẹ̀ ẹ ti buwọ́lù pé nǹkan tẹ fẹ́ rè láì fi ṣe ológun. ó kù díẹ̀ káàtó irú àwọn kálẹ́gbẹ́ òṣìṣẹ́ dúró déédéé àtàràlù nígbà kàtàjọ́ sàdé papọ̀ nǹkan tí ò bá tẹ́ wa lọ́rùn bá máa ń jáde pa àfẹ́ ni ìjọba dẹ̀ kọ́ dẹ̀ padà ńbẹ̀ ṣùgbọ́n gbẹ́gbẹ́ àwọn náà ò lè sòdodo ara wa nìkan ni wọ́n ń jà fún. lágbára Nàìjíríà ó dáa o lágbára Nàìjíríà ó dáa torí inú kọ́dà aláwà àwọn orílẹ̀-èdè ìdájọ́ jẹ́ ní ṣe gbogbo ẹ lọ síbẹ̀ ẹ wò bílù wọn ṣe rí àwọn ọmọ èèyàn wa tọ́lọ sí abroad tòótọ́ wọn ní náà wọn lómi wọn san tax ṣùgbọ́n ìgbésí ayé tẹ ó rọ̀ wọ́n lọ́rùn. ó rọ̀ wọ́n lọ́rùn dáadáa. stéètì kan náà ti ní náà yẹn gọ́fúnà wa náà àti sọ́njẹ́ òní nígbà Buhari ń lọ ó ti sáyẹn rẹ̀ sẹ́pẹ́ bọ́dì ẹ lè da ibùsọ̀pọ̀ lẹ̀ ẹ lè da iná lẹ̀ láì ní ọ̀nà lè rújì bẹ́ẹ̀ yẹn ẹnìkan ti ṣe iná kan síbẹ̀ ó ní nǹkan tó máa wúlò fún bẹ́ẹ̀ owó sákúlà kankan yẹn owó yẹn tó bẹ̀rẹ̀ ná a ní nǹkan tó ṣe ò dá o ṣùgbọ́n nǹkan tí ó wúlò fún gbogbo èèyàn pátápátá òun là ń sọ iléeṣẹ́ yóò ní bàjẹ́ lágbára náà. àmì o ẹ ṣeun gan ni sir. ẹ ṣeun thank you ẹ ṣeun mi ní láǹfààní láti gba ìpè kankan mọ́ torí pé àsìkò wa ti lọ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ ẹ bá wa fìfẹ́ jẹ́ náà àdúpẹ́ lọ́wọ́ yìí o ẹ wo Nàìjíríà yóò dùn yóò dáa gbọ́mọ kàn sí tó wá dùn tán wọn ò ní fèmí àti yín ṣàwátì ọ̀rọ̀ nípa owó orí òun náà ló di ohun tá à ń jẹ lẹ́nu báyìí ní Nàìjíríà a sì mọ̀ pé Ọlọ́run bá wa ṣe yóò dáa mo dúpẹ́ lọ́wọ́ àwọn tá a jọ ṣe tí yóò fi dùn tọ́gbọ́n fi kàn sí Akóredé Adéníkẹ́ Bobby ló yẹ kẹ́ wò mí ní Facebook àti YouTube Moses olúwa nídìí ẹ̀rọ alátagbà àti nídìí ẹ̀rọ amúnáwá ẹ ṣeun tó a kú ọdún o a kú ìyèdún ẹ̀mí owó ṣọ̀pọ̀ ọdún lókè pẹ̀ ọ̀rọ̀ ìlú ó tún di ọjọ́ Ẹtì Friday tó ń bọ̀ kémi àti kàtún tó pàdé Eyitayo Olusola lèmi ṣe Táyọ̀ láò ṣọdún.